Yorùbá ọmọ aládé ni wá, adé orí wa ò ní sí. Bí nǹkan ò ṣe nìyàn á láti wá nǹkan ṣe kọ́rọ̀ wa kó lè níyànjú. Àpapọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàrọ̀ oòjíire, àwọn ọmọ Oòduà, ọ̀rọ̀ wa ọmọ níyànjú. Mo kí gbogbo ọkọ̀ tá nílé lóko lájò lẹ́yìn òdì. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà. Aláwùrà bí ò ní fi wálẹ̀, sátì ọlá ò ní yọwọ́ kẹ́ ẹ̀ lára wa. Báwo lọ́dọ̀ oníkálùkù wa dédé àkókò tá wà yìí? Ní gbogbo àgbáńláyé, ìjọkùnrin, ìjọbìnrin, ìjọmọdé, ìjàgbà tẹ́ ẹ bá ń wò mí báyìí, tẹ́ ẹ bá ń gbọ́ mi báyìí, Elédùà ò ní fi yín lẹ̀. Inú wa ó dùn, ìbéèrè wa ó sì ṣẹ. Èwo ni mo tún mú aláyàjọ ti tèní? Àníṣe pàtàkì jùlọ àwa tá wà ní ìdálẹ̀. Àwa tá wà ń dálẹ̀ ni mo ń sọ pa ẹ̀yàn. Àwa tá wà ń dálẹ̀. Ìṣọkùnrin inú wa, ìṣobìnrin inú wa, ọmọdé inú wa, àgbà inú wa, ọba mi Aláwùrà bí kò ní já kọsẹ̀ lọ aburú, aburú ò ní kọsẹ̀ lù wá. Àníṣe àwọn onílẹ̀ ò ní já ṣìṣe. Bẹ́ẹ̀ ni ayé kò ní sọ ohun tá a fẹ́ sínú agbada fún wa. Àwọn ìyá mi Àbẹ̀ní, wọn ní pa wá tì bí aṣọ tó ti gbó. Àníṣe àwa tá wà ń dálẹ̀. Kí ló dé tọ́wọ́ mi gbàbẹ̀ láyàjọ ti tèní? Pàtàkì jùlọ àwọn ọkùnrin tá à ń fi àwọn ọmọ lọ́mọ lẹ̀ sílé. À ń fi àwọn ọmọ lọ́mọ lẹ̀ sílé níyàwó. Ṣé sì mọ̀ pé ọmọ lọ́mọ tó wá sì kẹwàá, àwọn là ń pè níyàwó. Ìyàwó ta fẹ́ ní ṣùlọ́kà. Ilé gbọ́ ọ̀hún mọ̀. Tọ̀tún tòsì, náà mọ̀ ń pa ẹ̀. Kí ló wá dé tó ṣe pé a lè fa ìyàwó wa má bẹ́? Kí ló dé tí ìyàwó wa ò lè wà ní kíyà wa? Kí ló dé tó ṣe pé láàrin méjì lọ́kọ láyà lè jọ wà pọ̀? Òótọ́ ohun tá jẹ òun là ń wá káàkiri. Àníṣe ohun tá jẹ là ń wá káàkiri. Ọba mi Aláwùrà bí ò ní já pàdé ohun tó jẹ wá o. Ó wá ń di nísìn pé ọkùnrin wà lọ́tọ̀, obìnrin wà lọ́tọ̀. Ṣé ọkọ ìyàwó la fẹ́ pè yẹn? Ṣé lọ́kọ láya la fẹ́ pè lé yẹn? Ẹ jọ̀ọ́ ìbéèrè ni o. Ṣé lọ́kọ láya ni ká ti pè? Ìgbà tó di pé ìrẹ́ bá lé, ìrẹ́ rà ní ìdálẹ̀, ìyàwó ẹ wà lé. Ó wá ń lọ ọdún méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà. Ìwọ wà nù fàájì lọ́hùn, ó wà nù gbogbo ẹ̀ lọ́hùn, ó sì fọmọ lọ́mọ lẹ̀ síbí. Ó tó wá filẹ̀ tán òun nìkan kọ́ ló filẹ̀ o. Ó tó wá filẹ̀ pẹ̀lú àwọn ọmọ tiẹ̀ náà gangan. Ó lágbára. Ẹ jọ̀ọ́ jàre ẹ jẹ́ á ronú pìwàdà. Pàtàkì jùlọ àwa tá wà ń dálẹ̀, àwa lọ́kùnrin. Ẹ jọ̀ọ́ ọmọ lọ́mọ ni. Àníṣe kó o tó fi abẹ́rẹ́ fi gúnyàn, fi gún ara ẹ o. Àníṣe òun yòówù tí wọ́n fẹ́ ṣe kó o tó lè ṣe fọ́mọ làkejì. Mọ̀ ṣe fúnra ẹ náà o bó ṣe máa ń gbé. Tó bá jẹ́ àbúrò ẹ lóbìnrin, àyẹ́bẹ̀kọ́ ọmọ tó bí gangan lọkùnrin pati sílé ló wà ń dálẹ̀ ní ṣe fàájì. Kí ni ìwọ fẹ́ sọ? Kí ló fẹ́ wí? Iṣẹ́ wo ló lè ṣe? Ó wá di nísìn pé ìwọ fi ọmọ lọ́mọ lẹ̀. Ìrẹ́ rà ń dálẹ̀, tòun ti fàájì, tòun ti gbogbo ẹ ò tẹ̀ rántí lé mọ́, ò rántí ọmọ ẹni tó ń ṣe. Ó wá gbàgbé ní pé ohun tó o bá ṣe fún èèyàn kan, òun náà mọ̀ ṣe fún ìwọ náà o. Wọ́n kàn ní kí n pè wá sákèésí ni. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní à ń béèrè lọ́wọ́ erí ká tó lè ṣe. Béèrè lọ́wọ́ ẹlẹ́dàá kí ló yàn kó o tó lè ṣe àìfèríwérí. Èèwọ̀. Ìwọ tó torí pé eléyìí ẹjọ́ bí wa ládùúgbò ni. Ọmọ bọ̀dá mi ni. Àbí kò rí bẹ́ẹ̀ kọ́? Àbúrò mi nú àdúgbò, àbúrò mi ni igbá kan o kan, àjọ lọ school àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó gbọ́n pé wà l'Amẹ́ríkà, ó wà ní London, bẹ́ẹ̀ kọ́ ó wà nílùú Congo, ó wà ní Gabon. Ìwọ náà fẹ́ lọ. Béè lọ́wọ́ erí. Èmi ò kàn pé kó mọ́ lọ. Ṣebí kó sàn kó sàn ní gbogbo àǹbá káàkiri. Aláwùrà bí ó jẹ́ ó sàn. Èmi ò ní o mọ́ lọ, àmọ́ béèrè lọ́wọ́ erí. Béèrè lọ́wọ́ ohun tó yàn. Ìjẹ́ ìdálẹ̀ wà nínú àkọsẹ̀já etí ẹ̀. Ìjẹ́ ìdálẹ̀ wà nínú ọ̀rọ̀ tiẹ̀. Ìdálẹ̀ ò sínú ẹ̀. Ìwọ náà bẹ́ sọ́kọ̀ ó lọ. Ó wá di pé òun ka ọdún mẹ́sàn-án, ọdún méjìlá, ọdún mẹ́rìnlá láti ìgbà tó lọ òde, ó sì ti bìṣáná kí ìṣòògùn. Àní ìdálẹ̀ tá a bá lọ. Ibi yòówù tá a bá lọ tó bá ti kọ̀ ẹ̀ sí ibi tá ń rí bí ẹ sí, mọ̀ ń pé ìdálẹ̀ ti bẹ̀rẹ̀. Ìgbà tó wá fẹ́ gbéra kó ń lé tó ò béèrè. Àníṣe ò béèrè o. Ìwọ kàn wò láńpẹ́ wọ́n ń lọ, èmi náà fẹ́ lọ ni o. Ó sì wá fi ọmọ lọ́mọ lẹ̀ tòun tàwọn ọmọ.
ó lè jẹ́ ọmọ kan, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ó fẹ́ fi orí wérí, èèyàn fi wérí. ọba mi Aláwùrábí tó sì ṣe béèrè kó o tó ṣe. à ń ṣèwádìí ká tó ṣe ni. ẹlòmíì wà ń dálẹ̀ ìjọ tó fẹ́ lọ wọkọ̀ gangan báyìí, ìjọ yẹn ló lùgbàdì wàhálà. àní ibi tó bá lọ tó o bá ṣe oṣù mẹ́ta àkọ́kọ́ tó nǹkan kan ò tí ì yẹ sí, ó ṣe oṣù mẹ́ta ìkejì nǹkan kan ò tí ì yẹ sí, ń jẹ́ oṣù mẹ́fà. ó wá mú oṣù mẹ́ta ẹ̀kẹta wá tí ń jẹ́ oṣù mẹ́sàn-án, torí pé kò tí ì yẹ sí, kọ́kọ́ padà wá náà kó o wá béèrè pé kí ló dé, kí ló ń ṣẹlẹ̀. ó wá ń fi òun ṣe kí ni, ó kàn ń ferí tì í, òun ferí tì í, òun ferí tì í, ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, ọdún mẹ́rin, márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ, o ò rójú tó nǹkan kan. ìjẹ́ o ò bára ẹ sọ̀rọ̀ pé kí ló dé, kí ní ṣẹlẹ̀. ìyá oníyá kan ò gbọdọ̀ wà ládùúgbò, bàbá oníbàbá kan ò gbọdọ̀ wà ládùúgbò táwọn ti fẹ́ràn góòrò, àwọn ti jẹ góòrò, gbogbo ojú ti pọ́n, gbogbo ètè gbogbo ti wà. ó máa pè wọ́n lájẹ́, ṣé àjẹ́ rántí tiẹ̀ àbí wọ́n lò rántí ara ẹ̀. mọ̀ ń bọ̀ láti ẹnu Baálẹ̀ Wòógì, àwo gidi náà nítorí ìbàjẹ́ àwọn ọmọ ènìyàn. ire àṣẹ.